mo kiyin eyin ololufe mi oju te fun wo mi oju yo ni fo ti te fi gbo mi itin yo ni di gbugbo ode ni so kun gbeyin ayo e seun ibere te beere yen beere to da ni tori pe ni gbogbo social media platforms kuda ni oju aye gan opolopo yen na ma beere beere yen wa ni a kilo de to je wi pe isese kilo de to won to bayi won ma so ibo won ni why ti isese to fi wa expensive we eni to so pe okuta ndagba ko paro eni to de so pe okuta no dagba iyen no paro nti oyi oni kaluku na ni oni kaluku ni lati ma beere sugbon ile to je pataki be na ni wi pe mo fe ka oko mo wi pe orire kankan o kin se ofe soye yin orire o kin se ofe te ba de wo mechanism ti isese wa to n gba lati fi dabe ni pe ki a operate a ri wi pe nta pe ni etutu o se pataki n bibe and individual differences o se pataki ninu ti a ma n wo lati dabe ni wi pe kan yan kini kan teyan fe fi se etutu fun yan so eyi o ni se pelu pe boya bo se lo lowo si boya bo se talika si bo se rewa si abi bo se burewa si eyan dudu ni oni eyan funfun ni oni ara ile ni oni abi ara oko bi o se pe nkan ti ipin re to ba so pun fe nti adani waye ba so pun fe gba lowo re lati dabe ni pe ko fi ku ninu isoro ti o ba debo awon agbalagba ma npowe won ni eni ta ba ni orun ope ta ba bi lere wi pe si ara re le eni to ba nsa isan kankan o le dre orun ope eni ti o ba nle nkan a si je pe gankan ni nle iru eyan be le ba ni odo babalawo ti aye ba nle eyan he ba lodo babalawo eni to ba ti wa ra ile aye to raye taye de ti to lowo na ohun o mo sare pe bo laye o se ni bo lowo ohun e riru awon eyan be na lodo babalawo te ma lo sodo babalawo to lo se ntan pe ni idafa idafa ni ona ti angba lati wa ojutu si nkan to doju papo ka wa itumo soro ti o ye wa ka wa itumo soro to je aditu nipase ifa awon babalawo a dafa fun yan to ma dafa ti odufa ba ti jade won a gbianju lati lo odufa to jade yen won a fi won a ki to ma ti ki won a se afiwe odufa ti won da yen itanu odufa yen won a se atupale re won a de se afiwe re pelu eni to wa won se idafa fun yen won a salaye oro won a yanana re meanwhile nkan kan to tun se pataki ni wipe te ba lo sodo babalawo babalawo ni bi pe kini e wa dafa si edba ifa ni gbolohun ni ifa le ba soro ohun le se ma gbo tan babalawo mo so wipe ifa o gbo awon awo iwo na awo emi awo nikan ni ogberi meaning that in ten yen ba wa ifa ti mo eni to wa na ohun na mo gan to na ba wa but babalawo mo babalawo ma mo nkan yen leyin igba to ba se idafa tan to pele ba ti bale ti odu ba ti wu odu to wu yen ohun ni won a ki ge mo se so lekan ton ba ti ki so awon to ba je ona bayo ti awon eni ti won difa fun ninu odu fa yen ti won se tan fi bori soro won to je po papo mo nkan te yen na wa dafa si awon tan se lona bayo yen won a ka kale fe ni won ni ko se ko na rin boya ikun meji oluwore leni yeru boya ja meji abiwe gbada leni yeru boya obi die abedolu kelu keluru boya oru ewure to ntamu meji re derede re boya loru to fi gori soro yen abalawo ma ka fun wa ni ko se to ba de ti se bo yen n to se o ma lo o ma yin awo awo ma yin fa ifa ma yin ledumo re balorun elomi na de le wa sodo abalawo to je pe ngba tan ba da fa kale itun won ni ko se na ni ko ru ogede owo wa ma bi wa fa lere gbe owo tan ni ko ru yi se ohun to fe da fa ni ko to wa da fa ni ko mo yiwo ni abawo ni ko mo opolopo gba ifa ma so pe ni to wa da fa ni ko mo elomi ifa ma mu 2000 a ma mu 1000 ifa le mu 10000 gba mi be ni e ba se nbere ti fa ba to de bi ti yo gba lati fi yo eniyan ko nu soro re ifo tu so pe be ni e le fe ni ti o wa da ge gba to fe se e bo ti ti e 5000 naira loru
ẹni fi gbe to gbe ngba to fẹ se ti 20,000 ni tori pe isoro ti o ndaye oni ka luku lamu ko papo ebi lo ma npa ba kan na oro o ki ndun wa ba kan na